ìgbà tí mo délé lánàá ni mo rántí orin tó kọ lánàá fún mi lè pàdé bí mo ṣe wá délé tèmi nìkan dúró lóhùn ẹ tún já tó sí mi létí mo wá fẹ́ kó tún orin ọkọ fún mi báyìí nísìnyí. Àdìgún mi torí Ọya la ṣẹ̀dá ṣe dá èso sáyé torí ará ilé lolúwa ṣe dára oko títorí ẹ o Àdìgún títorí ẹ o la ṣẹ̀dá ṣe dá mi o. o mọra òkú ohun ẹ sì já tó o èmi náà wá múra rẹ wá bẹ́ẹ̀ ni mo fẹ́ fi yí ọ pé ilé àkókò tí wọ́n ti gbẹ́ lórí orí mi mọ́ padà lẹ́yìn mi o ìṣẹ̀dá mi mọ́ padà lẹ́yìn mi orí mi bá padà lẹ́yìn mi o ìṣẹ̀dá mi mọ́ padà lẹ́yìn mi ìràwọ̀ ìpadà lẹ́yìn òṣùn orí mi mọ́ padà lẹ́yìn mi àmọ̀ pé mọ́ padà lẹ́yìn mi o orí mi mọ́ padà lẹ́yìn mi ìràwọ̀ ìpadà lẹ́yìn òṣùn orí mi mọ́ padà lẹ́yìn mi àmọ̀ pé mọ́ padà lẹ́yìn mi o. Àdìgún mọ́ padà lẹ́yìn mi. nítorí ìràwọ̀ ìpadà lẹ́yìn òṣùn orí mi mọ́ padà lẹ́yìn mi. orí pé orí mi ó dùn pọ̀ létí gbogbo àti máa ti lọ kàn lọ́wọ́ balẹ̀ àmọ́ ṣe ń lè kí n má rí lé mọ́. Ìtìmọ́ sí mi náà lọ. aṣọ kan bẹ tí mo fẹ́ mú wa fún un kò mọ̀ bóyá bàbá àmọ̀bóyá. Ó bá mi. ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ kúrò. àmọ̀bóyá. Ó bá mi. kúrò lẹ́yìn tí. Àfẹ́sọ́nà mi ni bá mi. àfẹ́sọ́nà rẹ̀. Bẹ́ẹ̀ ni bá mi. ẹ káàbọ̀ ọ̀pọ̀tọ̀ rẹ̀. ọmọ ìlú bọ́ lẹ́yìn o. ọmọ ìlú ilé mi náà. kí ló kọ́ tiẹ̀ rí. Àdìgún ní orúkọ mi wá. Àdìgún ló kọ rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọmọ ilẹ̀ yìí ni. ọmọ ilẹ̀ yìí sì ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni. ọmọ sóríire àṣẹ o. inú ẹ̀ ó dùn ayọ̀ ó kún ayé tí mo fẹ́ náà nù tí mo fẹ́ nù. torí kìí ṣe pé ọmọdé bá tó lọ́kọ ká fún lọ́kọ kìí ṣe pé kò tó lọ́kọ. torí èmi náà fẹ́ kọ́ ọmọ mi lọ̀lú tí ó jẹ́ pé n ò ní lé èèyàn bẹ́ẹ̀. mo á dúpẹ́ pé Olódùmarè bá mi ṣe bí mo ṣe fẹ́. ẹ sóríire. ẹni bá pẹ́ ẹ mọ̀ fẹ́ ra yín láti wo àti Àdìgún tó pé ẹ ṣọ̀gbọ́n ní ọ̀pá òkè tó wọ́n ní wọ́n wà gbọ́n yìí ẹ kú tọ ẹ mọ̀ ṣe ẹ mọ̀ ṣe. ẹ dúró fúnná Àdìgún. agboolé bo ni agboolé yín tọ̀dọ̀ ti yín. ọmọ agboolé mọ̀jẹ̀ ọba jẹ nílé. bàbá jẹ́ tàǹbàbà tiẹ̀ ń bẹ̀. èmi Àdìgún ọmọ aṣubiaró. aṣubiaró agẹdẹ. ni mò ń ṣàdúrà fún ọtọ ṣàmì ìgbésí sì ṣépè fúnra mi ọtún ṣàmì ẹ lè fẹ́ ra yín o ẹ lè fẹ́ ra yín òkè ni ó wọlé ọmọ àgbọn yìí ìwọ ẹ gbẹgbẹgbẹ ajá rẹ wọlé tẹkùn wá ọ fẹ́ jẹun tó bá ṣọ́ra ìta ẹ wọ jẹ kó yí ọ látọ ní ẹ lè fẹ́ ra yín o wọ ilẹ̀ ń gbọ́. bàbá ẹ dákun. àdàbà bí kò àbíká àdàbà bí yàpọ̀ mo sọ lọ́bàdé ẹni. Bá mi. eléri ibu ni ni. Bá mi. Ayé Àdìgún. o ní o ìwọ ọbẹ̀ fún mi ní wọ́n jẹ́. Àdìgún. Kíkẹ́ lọmọ. Kí wá ń ṣàdìgún táǹkì tí ò dáa lò. Ó má yèmí náà nínú. Torí Àdìgún kì í ṣe èèyàn bẹ́ẹ̀.
ó ga o wo àgbà tí ń sáré inú ẹ̀kan bí ò lé nǹkan lé ni. àwọn abàyànjú rẹ ó ṣe máa lọ. bàbá mi àjàlá àjì òròlúmọkẹlúwẹ mi bẹyìn lọmọ ládéládéládé aláàfin yín ò ládé mi borí adé aládé kú òun la gbà fáláàfin bàbá yín bàbá mi orú olúkẹni sunlẹ̀ẹ́lẹ̀ ọmọ bíbí inú wa máa sun rékoréko. àmọ́ pé bàbá mi ọmọ mẹ́ta tàyí ó ṣoríire inú ẹ̀ dùn ọ̀là àlùbáríkà káre ó tún mi rántí àwọn bàbá tèmi ọmọ dùn mí nínú ọ̀rọ̀ yìí o ọmọ sì dùn ọ́nú ọmọ dùn ọ́nú mo dúpẹ́ o èmi náà fẹ́ lóko ni. mo mọ̀ fẹ́ bí yín ní ìbéèrè kan mọ̀ ni. bẹ́ẹ̀ ni bàbá mi. ṣáwo. ẹ dákun bàbá mi èmi ní tẹ́ ẹ rí gan-an tẹ́ ẹ fi sọ pé òun ò gbọ́dọ̀ fẹ́ Àdìgún. kẹ́sì mo wá wo bàbá mi Àdìgún lèmi ò fẹ́ o nítorí pé ìfẹ́ rẹ ti gbinlẹ̀ lọ́kàn àyà mi bàbá mi. ọ̀gbẹ́ni sọhùn gbogbo ń ṣe látẹ̀kan ó dùn mọ́ mi ìtọ́ wa mú wà ní ọ̀dà rárá ọ̀rẹ́ wọlé ọ̀rẹ́ fàdé wo ọba sọ abẹ̀bẹ̀ sókè ní gbàgbà pẹlẹbẹ ní ìlú ìwájú ìjọ lọ́dún ìlú bó ti tó yìí nílùú ṣe dàgbà tó ọ̀tún bọ̀ wò sí. àwọn ọmọ òjòyè ń bẹ ń lù ú ọmọ àgbẹ̀rẹ̀ aburúkú bọ́dún dé ń bẹ àwọn ọmọdé ń bẹ ń bẹ kí ló dé tó ọlọ́run mú nu wọn kọ́ mú wálé wá fi ń bàbẹ̀ ó wà ní tèmi náà ṣe mo ṣe ya dúdú méje yàyà mẹ́fà bẹ́ẹ̀ mo wí owó ń bẹ mo lẹ́bí mo lára mo lówó mo lóògùn. bàbá mi èmi ò lẹ́nu mi tí wọ́n. kò sọlá yẹ gbogbo yẹn kò sọlá bàdà. Àdìgún lèmi ò fẹ́ o. òun yóò pa ọ òun yóò máa mọ ẹgbẹ́ ọmọ máa tó lù jí. yẹ́n gbé kí má bọ̀ ń lé o kí má bọ̀ ń lé. Àdìgún. o jẹ́ màkà mo lè gbé ọ. ọ̀ lè gbé mi. ìwọ náà mélòó lè bọ́ síbi ìjèrè mélòó dé rẹ̀. ọmọ jẹ ọjẹ́ ni wẹ́dà. Àdìgún ń wọ́n ṣubú o. ọ̀ya wọ́n ṣubú. kò bọ́lẹ̀ kò bọ́lẹ̀. ṣé mọ́tò gbogbo yẹn bá tóbi. bẹ́ẹ̀ eégún bẹ́ẹ̀ lára mi kí mo ti fẹ́ kó ṣe ìwọ ló ní gbìyànjú àti gbìyànjú. tí ẹ̀dùn ọmọ kan láti mo fẹ́ sọ fún ọ lánàá tí mo lọ rè ṣẹ́gi lóko mo rí àwọn kòkòrò méjì kan àwúrèbe lórúkọ wọn àwọn méjèèjì tí mo wò takọtabo ni wọn jẹ. èmi ti lọ oko mo ti lọ rè ṣiṣẹ́ lóko kí n má bàa dárú mọ́. ẹ ká san bàbá. n ò fẹ́ dárú mọ́ yín lójú mi. àṣírí bàbá. sọ́nà ni tó jẹ́ pé láìpẹ́ yóò di ìyàwó mi láìpẹ́. owó mi lọ́jà ọjọ́ mi ẹ ṣe báyìí. wọ́n lọ́wọ́ jẹ́ dà fún. àṣẹ bàbá. ọmọ bó wá làwọn o. àmọ́ pé lóko rẹ̀ bẹ́ẹ̀ ṣe wò ọmọ ìlú ìsìn ni. ọmọ nílùú wa náà ni. ọmọ onílù wa ni agboolé bó wà ní. agboolé ọlọ́run dá ni bàbá. ilé wọn lọ́fẹ̀yìn ti igi ọdán ojúde wọn ni igi ọdán wà. bẹ́ẹ̀ ni. agboolé ọlọ́run dá. bẹ́ẹ̀ ni bàbá. tá bàbá rẹ ń bẹ. àjàlá ló kọ bá mi. alájà ní bọ. Ṣàngó ní ọ̀pá. títí rí bàbá. bá mi ìyàwó àfẹ́sọ́nà mi lè gbé sípè. ó fún mi níwọ̀ jẹ. ìwọ̀kọ̀ ó di adarí. kò ṣe sanko. wọ́ ojú tí mo láyé. kí n bá lè pàdé. òrò gbé ọ. Àdìgún. ọ̀ọ́dẹ fẹ́. bàbá mi ọmọ ẹ ti tẹ̀lé mi pẹ́. mo lọ́ọ̀ lè fẹ́. mo pé ọ lè fẹ́. wo
Adigun tó bá ṣe pé mi bàbá rẹ tó tán wọn bọ́ sí inú ìlú wa yìí kọ́ ọlọ́run yàn ń dọ̀dà wọ́n fọwọ́ sí kódà gbogbo tó bá fẹ́ ló sí. ẹ wo ẹsẹ mi ọfẹ nu o ẹjẹ ìṣẹfẹ nù mi ẹjẹ ìṣẹfẹ nù mi ẹjẹ ẹsẹ ẹyàn mi fún mi ni a máa pé. èmi ló dé tó ń fojú fẹ́ mi ra ẹ̀ wọ́n sì mọ̀ pé ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà o kí Ṣàngó mi ó tó wo mọ́ kiri tiẹ̀. lóòótọ́ ní ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́ kiri tí òjòjò tí ń ṣògùn bàbá mi ara ògùn ò le mi ò fún mi láàyè tó bẹ́ẹ̀ gẹ́ ẹ̀ òfìjọ́ dàbí ìgbà pé mo fojú fún rẹ̀. wọ́n síbẹ̀síbẹ̀ olólùfẹ́ ilé tí ò nílẹ̀kùn lè wúrẹ́ wọ̀ bẹ́ẹ̀ sì ni ta bá fi sílẹ̀ báyìí lẹ́lẹ́wọ́. àgáràdì ń bẹ lẹ́nu ọ̀nà ewúrẹ́ ò ní jalè mi ewúrẹ́ tó bá jalè mi yóò sùn ní àgbàrá ẹ̀jẹ̀ ó yẹ kó o mọ̀ wípé bàbá tí o ṣe faramọ́ kí mi ò fẹ́ra bí bàbá mi náà ò ṣe fẹ́ kí mi náà fi ọ́ eyín ọ̀dáfẹ́ wa dúró àmọ́ kí bàbá mi ó dìde nínú àjàgà ìṣẹ́ tí ó wà ní ìfọkànlẹ̀ balẹ̀. ọlọ́run kò bá wa fún ọ lálàáfíà. àṣẹ àmọ́ pé ojú rẹ tó dán yàtọ̀ ṣé wọn kọ rí wọn. ọ̀gbọ́n tí wọ́n sọ wípé nìní oṣù ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ oṣù ọ̀nà ẹranko ìwọ náà sọ láàrin. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ má bínú ẹ lá. pẹ̀lẹ́ kúṣẹ́. a mọ̀ pé èmi ló dé bá a bá wá ọ délé àní bá ọ kí ni ń ṣẹlẹ̀ gan-an mọ àwọn ọ̀rẹ́ rẹ gbọ́. ẹsẹ̀ mo dúpẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi mi ebi bọ́dẹ̀dì ò bá dùn bí ìgbẹ́ nílùú rí lórí ọ̀rọ̀ bàbá Àdìgún yìí náà ni gbogbo ẹ tiẹ̀ wá tójú sú mi ìdí inú tẹ́ fi rí mi o. ẹ ṣe má jẹ́ ká mọ̀ kó lọ yọ lóru. ṣebí bàbá mọ̀ pé nígbà awo gba àrùn kí ló dé tá mọ̀ pé ò sọ fún bàbá ẹ̀ kó fi gbá awo gba àrùn kó fi wo bàbá Àdìgún sàn abẹ́ pé kí ni mo sọ. ẹ máa gbádùn ni ẹ bó mọ̀ pé bàbá Àdìgún ní ìyálàyà gidi bí wọ́n gbé fún kò ní lò ó. ẹ ṣe mo dúpẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi tára mi náà lẹ kúkú ń bá mi sọ ó sì dá mi lójú pa láti ṣe èmi ńkọ́ bí ó mà ti ṣe àárẹ̀ ọba dìgbà mi á mọ̀ ríra mo rí yín náà. ṣé èdè kò ń bínú má bínú o. ìbínú bò ó mi bọ́rọ̀ ara mi lẹ ń bá mi sọ bá dijọ́ mi á mọ̀ ríra. ṣé èdè kò ń bínú. ìbínú má bínú o àmọ́. àmọ́ pé Àdìgún gbogbo ìgbà tí n bá ti rí ọmọ náà ni wọ́n bàjẹ́. Àdìgún èmi mọ̀ ṣe ẹsẹ̀ wọ́gán mọ̀ sí ọ tó fi já sí pé gbogbo ìgbà tó o bá rí mi inú rẹ mọ́ ń bàjẹ́ Àdìgún. àmọ́ pé kì í ṣe pé wọ́n gangan ló ṣe mí. àmọ́ tí òjòjò tí ń ṣe bàbá mi tọkọ̀ tí ò lọ yìí. àmọ́ Àdìgún sọ́lé mi ní bẹ́ǹdì ọ̀rọ̀ bàbá rẹ̀. ìwọ kọ́ o ìwọ kọ́ o àmọ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi díjúdíjú tó fi mí ṣáàyò ló kan àyà rẹ tó sì dá ọ lójú wípé mi nìwọ̀n jáde orí ọdún ó yẹ kó o bá ń wá gbogbo ọ̀nà kára bàbá mi ò fi yá bẹ́ẹ̀ ni mo sọ. Àdìgún kí ni mo ní kí ni mo mọ̀. àmọ́ pé bó o ní ó dá mi lójú kan mọ́. tí n bá ní mo mọ̀.
sọ́ọ̀rì ọ̀rẹ́ mi ṣé o fura sí ọ̀rọ̀ Àdìgún ni. kí ló sọ ńgbà tó ká lọ bá ń lé sọ fún mi. ó kò fẹ́ jáde ni. àbẹ́ gbọ́rọ̀ òsì ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ó máa kọ́ lóhùn ní jáde. mo sì láà fẹ́ rí pọ́rọ̀ wà tá a fẹ́ sọ láwọn ọ̀rọ̀ gidi wọ́n ní ara. ẹ burú níyà yín ló máa bá wa tá a ti máa parí ọ̀rọ̀ wa. ṣé àwa wọlé lọ́ba kọ́ àbí èmi wọlé rẹ o èyí torí èmi ò rí ọ̀rọ̀ òsì tí màá bá sọ̀rọ̀ ẹ̀ ọjọ́ mẹ́ta tá à ti ń pàdé níbi tá à ti ń ṣèpàdé kọ̀ wá láti bí Ìjẹ̀ṣà. máa dà lóhùn níyà yín náà ni yóò bá wa kọ́kọ́. ẹ lẹ́wọ̀. ìyá yín lẹ wà àṣewọ lọ wà ní ìtẹ́ ìlẹ́jọ wọlé. wá gbé wa ń pàpà wọlé rẹ. máa sọ pé ká wọlé rárá tó gbọ́ máa sọ pé ká wọlé rárá máa sọ bẹ́ẹ̀ máa gbọ́ Àdìgún ṣé torí ìfẹ́ wa àtàmọ̀ pé ni ò jẹ́ kó ráyè rájú àwa ọ̀rẹ́ rẹ mọ́. ó sú mi o. kí lẹ̀ ń wí tí ọjọ́ ra wọn. lórí ọ̀rọ̀ àmọ̀ pé náà ni. ẹ dákun ẹ jọ yín tí ń ṣe lé ń bájé kọ̀ sọmọ ẹ̀ bí lé ń bájé bá ń sunkún owó ọmọ rẹ̀ ń sunkún ọkọ. yín tí ń ṣe mí kọjá gbogbo ohun tẹ́yìn ń bá mi sọ yìí o. ilé bájé wo ògbó òsínwó lọ́wọ́ à ń pa nísìn bọ́ọ̀ ni ti ń ṣe ọ́nà àpèrà wa ní ọ̀rẹ́ ó níbì kan tá à ń ti ń pàdé lọ́jọ́ mẹ́ta láti bí Ìjẹ̀ṣà ní ìsìn àárẹ̀ ọ̀wá lẹ̀ kàmálẹ̀ ọ̀sẹ̀ á ní pé kì í ṣe ọ̀rọ̀ àmà pé ní ò jẹ́ kó yọjú sí wa ọ̀wá ń pè ó sí lábẹ́ kí ni. ọ̀rọ̀ ayé ni bíbí mi wọ̀n ṣẹ̀ṣẹ̀ máa wá bẹ́ẹ̀. ẹ kú àpérò. àpèrè àparò yìí jáko. ẹ kú àpérò. bóò ni ìyàwó ọ̀rẹ́ mi ìwọ adáwìrè o ṣé wọ́n lọ jẹ́ kó rójú wa lẹ̀ máa mi. kì í ṣe táwa ni. Àdìgún ní ti ẹ̀dá bẹ̀ wọ́n mú wa rí. sọ orí iṣẹ́ nìsín àìkó falẹ̀ ifá títún ṣe. ewé tí mú kí n fi lè sisi nu. ọ̀rọ̀ obìnrin ní tí ẹ sì mọ̀ pé tí bá ń dun obìnrin yóò máa jẹ wọ́n lọ́kàn ní bí kò rí mi yàjóyàjó. a ní kó má rí ọ jẹ́ ká wàá sọ tá a fẹ́ sọ ká parí ọ̀rọ̀ wa náà ọ wàá fi wálẹ̀ sórí ìdúró ní ọ wọlé tán. ẹ bí gíba rẹ lògì tó kí ẹ láàkọ. igi òsìwò nu mọ̀ pé wọ́n ní o igi òsìwò tọ́ra rẹ o igi rádàdà onírẹ́lùgì. ìyàwó mi ló ń fẹ́ rí mi. ṣebí tí kì í ńláńlá bá wà lókè tí sì kan wà ń sàlẹ̀ a lè kọ́kọ́ pa ti sàlẹ̀ tágbára tápàtà àfàyọ fùrù. ẹ dákun Olódùmarè tó ṣe tèmi fún mi yóò ṣe tìyẹn náà láìpẹ́ ọmọ yìí yà lọ. ẹ wá dákun ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dúró dè mí ní àìń wò ní pẹ́ bẹ́ẹ̀ bá wá rí i pé òòrùn fẹ́ kàn tàrí kálukú ọgbẹ́dẹ bàbá ẹ lọ. àfihàn lẹ o. Àdìgún sọ rí báyìí nìsín ọgbọ́n mi tó parí ọ̀rọ̀ sí. ó gbélé òde jò jíjà ní jẹ́. máa kọrin mọ́ máa kọrin. pàkì níjà ní lẹ́yìn ẹsẹ̀ jẹ́ o amúnibúni kẹ̀kẹ́ bá ń délé àpótí èé sọ̀rọ̀ níwọ̀ ìpàkọ́ rẹ ní wò lọ yìí èmi ń wò bọ́ sọ̀rọ̀ ẹ máa wọ. ṣáwa ló fi sí abẹ́gínní ọ̀rì ọ̀rọ̀ ayé rẹ̀ ibo ni wọ́n ń lọ ń tẹ̀. àkópa ń lè ifá ń tẹ̀. ibo ni wọ́n ń lọ tọ́ kẹfì àbí ìfìlà dá. Táyọ̀ tó ń sọwọ́ gínígíní bí wọn lógìnì yìí. ní ìjọ lójú lọ́sàn yìí. a lọ jọ lójú sí ọ tọ́tọ́ ayọ̀dẹ́gbẹ́ta náà nù ọtẹ àbọ̀ tẹ ònù ọ̀jẹ̀ ìyá ní ìlú nìṣẹ́. nísì ń nà ọ́ lọ náà ní ń nà ọ́ lọ ní. sóńbẹ̀ lọ́tàn. àmọ́ orí ọ mọ́ kó bá ó lè ní ọ ó lè ní ọ sì Alábí. kájọ náà ibi tó dé nìyí èyí rẹ̀ burú ni ọ̀tẹ̀ o ọbẹ̀rẹ̀ ọ̀tẹ̀. ọbẹ̀rẹ̀. ẹ lẹ́ńbẹ̀ o Àkànbí Àlàbí mo kọ́ta mo kó pé o. àṣàbíṣàbí ọ̀tá jẹ́ òpè ò lè pọ̀ ọ̀hún. bẹ́ẹ̀ ni. ẹ dákun kí ló bá ìwà ní ìsìn tèmi ló pè tèmi ló pè. Alábí. tèmi ló pè. wọ́n ti gbàgbé pé mo ti fún ọ níbi mẹ́ta sẹ́yìn. tèmi ló pè. kí ló fẹ́ sí. ń gé ọjẹ́ ni. èmi ọ̀gẹ̀ mi kà jẹ́. ń gé ọjẹ́. ọ̀gẹ̀ ìka jẹ́. Alábí. tọ́ọ̀tì máa pé mo sì níyà. kí ló kàn mí pẹ̀lú ìyá rẹ. bọ́n bá lè gé mi kà jẹ́ wọ́n fọ́ lójú wọ́n gbọ́ ní kùkù ojú rẹ̀ sì fọ́. bẹ́ẹ̀ ni. Alábí. ọ lè gbìyànjú rẹ̀ wò. ọ fọ́ ojú. wọ́n fọ́ lójú. sọ ma pé ọmọ bàbá àrótọ fúnlẹ̀ sẹ́ lójú. ojú kan òun kò tí ì rí na o. àtàmátà tẹ́lẹ̀ sẹ́ mi
ọyẹ kò ọkọ ọlọ́gbọ́n pé mo lè fọ́ ọ lójú ọ tí a kẹ́míkà jẹ lórí gbé àǹtayò. Àkànbí Àlàbí bó o lára bàbá àdìgún bó o lára wọn. ẹ wá gbà mí fún lẹ́sì. Àṣàbí má jà parọ́ lóòótọ́ ara bàbá àdìgún ò tí ì yá àwa tá a jọ ọ̀rẹ́ àdìgún gan pápá àárí déédéé mọ́ ẹ yọjú sí wa láti bí ọjọ́ mẹ́ta. ẹ wá ibo lọ lọ. mo fẹ́ dé tí odò ń bẹ̀rù. iṣẹ́ ọ̀kan lára bẹ́ẹ̀ ni ṣé iṣẹ́ ọ̀kan lára ṣé bíi ní ilé bàbá àdìgún eléré ibu ni ọ. àmọ́ àti wo wá gbọ́ nísìnyí ni pé bíbi tó ń bá lọ bá jìn ó bàbá ọ̀nà lé wọn rí gbàbẹ̀ lọ́kọ̀ rí bí. àṣọ tí wàá tó jànú èèfàjà. kí ni sọmọbìnrin náà. sẹ́ni tó bọjà yà yín ọgbọ́n àlàyé náà ṣe fún. kó bí tí ń kọ́ lọ́jà bọ́ pàkúta sáyé wa jàre à. gbogbo wa lálàáfíà ní sàárè. Àlàbí. gbogbo òdì rẹ̀ lọ́lẹ̀ pọ̀. Àlàbí. ẹsẹ̀ lọ́dàbí ẹsẹ̀ pẹ́pẹ́ yẹ. Àlàbí. abọ̀rùn kìkì elétí bíi etí ehoro dákúntà yóò mú. Àlàbí wọ́n fi ṣé ọ ni èébù yìí pọ̀ táyọ̀ fún mi. kébì má bẹ èbù mọ́. wà á lẹ̀ pọ̀ o kí ló dé wọ́n fi ṣé ọ ni. ó rẹ̀ ọ́ ni kí ni tí ọ gan-an. wọ́n sì fìlà lórí mi. kí ni fi ń jẹun kì í ṣe pé káà bẹ́ẹ̀ bú káà ṣe náà lówó fi ń wọlé ni owó dá ń tayò mọ́. kakuli. kébì lẹ́fẹ̀ẹ́ bá dàdé náà ń wò tayò mọ́. ò ní dúró wá. ń wò tayò mọ́. ó sá lọ. Àdùnní ibo lọ̀rọ̀ ajé wa yìí ń lọ kò yé mi o. ó lágbára o. àbó ò rí gbogbo ata tí mo re jọ lọ́jà lánàá ò rí iye tó níbàárà mi yọwọ́ rẹ̀. ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ata tiẹ̀ igi ńkọ́ tèmi fẹ́ kalẹ̀ lóko kí ni nǹkan tó rò tí ààrẹ ni yọwọ́ ẹ̀. ga o ibo là ń bọ́rọ̀ ajé yìí lọ gan-an kò yé mi tó ọ̀rẹ́ mi. àwọn àkúsà ni wà ó gbẹ jùlọ tá a bá ti délé tá a bá ti sọ́gi yìí kalẹ̀ mo fẹ́ ká sáré dọ́dọ̀ àmọ̀ pé ọ̀rẹ́ wa ká lè jọ lọ kí bàbá ọkọ ẹ̀ tára rí òyà. kò burú èyí tó sọ òun náà dà. bàbá ti délé ká lọ. ṣé ẹ sì wo dẹ́kun lé lọ́hùn. kò sí bẹ́ẹ̀. a ti wọ ojú inú dé àárín. gbogbo ìṣe mọ́ ṣe mọ́ ń bà mí lẹ́rù irú wa ni ń wè mo ti fílẹ̀ lé tó jáde. wọ́n ṣe mí kàyéfì o ilé mo fi kí tó jáde èmi náà bá ń lé. àwa náà á ti dé pèpè. bó bá dé mo jíṣẹ́ yín mo náà wá wò yìí ẹ ṣeun ó ní kó náà wá bá yín ẹ sọ rire o ẹ káre. nígbò àwọn ọmọ nẹ ìgbà tí mo kò lé nìṣẹ́ àwọn bí wọ́n gan kò lé wọ́n kò lé ọ̀ní dágbére ó lọ́mọ ìwádìí gbà lọ lójú mọ́ ọ̀daràn ọmọ ibà tèmi jẹ́ àmọ́ pé ibà tèmi jẹ́ ọ̀tẹ̀ ń lójú àmọ́ pé lọ́ọ́ lójú ọmọdé àgùn mo fẹ́ wọ́ ọmọ yìí sí torí Ọlọ́run báyìí àmọ́ pé ọba tèmi jẹ́ ko àmọ́ kò wá sílẹ̀ kò sí òkú òní gbé kúkó gbẹjọ gbogbo bí àmọ́ pé bẹ́ẹ̀ wọ̀ wọ́n á jọ wọ ni lójó bí àyè. Ọlọ́run rẹ̀ o àmọ́ Àdìgún bó o láti ṣe.
tẹ́nìkan kò fi ní bá wa ń bẹ̀ torí pé èèwọ̀ ni o èèyàn gbọ́dọ̀ bá wa ń bẹ̀ o. èèwọ̀ ló ní o ká lè lò bá wa ń bẹ̀. ó lè wò ó. àjẹ́ pé olódùmarè ló dálé tó kankan wá bá wa báyìí o ó wà jẹ́ apẹ́. wọ́n fẹ́ bínú bá mi ẹnu ẹsẹ̀ lọ rè pé ìgbà wa bá mi ẹ pẹ̀lẹ́ bá mi ẹ pẹ̀lẹ́ bá mi ṣé bì ni gbogbo èdè àná náà mo ṣe fọṣọ láàárọ̀ yìí ni bá mi bàbá ẹ tiẹ̀ lajú ẹ wò mí bá mi ẹ pẹ̀lẹ́ bá mi èmi ni ẹ ti kó mi wàhálà láti jọ yìí ẹ tí ì lè dájókòó ẹ ti àbí bá mi. Báàmì èmi náà ni èmi Àdìgún ni. èmi ní tún ṣe yín nínú bàbá. Báàmì ẹ̀dọ́gbò. Orí mi ò ṣe o. Ẹ jẹun. Orí mi ṣe ohun láti jọ yìí. Àdìgún. Báàmì. Àmọ̀ pé tẹ́ léńjò ni àmọ̀ pé ní wọ́n ti gbẹran lọ́wọ́ mi gbogbo olú àmọ́ náà tó yí àpò pátá àwọn babaláwo bẹ̀ wọ́n gbẹran wọ́n gbowó kò túnú kankan ntọ́lọ rẹ̀ gbé wá rè ọmọ tẹ́ léńjọ́ kìíní àná tẹ́ ní wọn gbọ́dọ̀ fẹ́ ń ló gbé wá. Yóò dáa fún ọ. àṣẹ bàbá. ọ ní àlùbáríkà. àṣẹ bàbá. bọ́ba wa ṣe pé àǹfààní wà fún tí n bá lè lo ọdún mẹ́wàá lórí èdè ìpè. Báàmì ẹ láǹfààní jù bá ń lọ. ẹ ní jù bẹ́ẹ̀ lọ bàbá. bó o ní ìbá ti rí. Báàmì ọdún mẹ́wàá kéré ẹ lu 100 ọdún láyé ọmọ bẹ́ẹ̀ ti fọwọ́ sí kémèrè ò fẹ́ra wa ọmọ tó bá bí ẹ̀yin lẹ́mọ̀ sọ́nà ló kọ ọdún 10 kéré. wá wo ohun tó ṣe kó o lè mọ̀ pé mo lọ́wọ́ sí ìgbéyàwó ni bẹ́sẹ̀ ń bá lélẹ̀ aáwọ̀ tí ń bẹ láàrin èmi àti bàbá rẹ̀ wọ́n wá lọ rèé parí aáwọ̀ tí ń bẹ láàrin èmi pẹ̀lú rẹ̀ torí ìgbéyàwó ni. báyìí ẹ ṣeun báyìí ẹ ṣeun. ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá. mo wá fọwọ́ sí ìgbéyàwó mi kí ẹ mọ fẹ́ra mi. mo fi ara kódà mo lálàáfíà àti ìgbà lọ. ẹ ṣeun bàbá Àdìgún wàá jẹ́ mi tètè mọ́ ọ lọ kí n tètè rí gbígbà kalẹ̀ kí bá mi tó dé torí bá mi ò gbọ́dọ̀ mọ̀ pé mo gbé kú. ọ̀kàrí má pẹ́ o mo gbọ́ dákun ọ̀ra o kò ṣe ọ̀kàrí ọ̀gbàrẹ̀ olóògùn máa lè ṣe o ẹ sì lẹ́ẹ̀fẹ́ jẹun báyìí kí ló dé kí lẹ tó fẹ́ ṣé kò gbómi á padà lọ́rùn ìbá fi gbà wọ́n. ọ̀dà bàbá mi. Àdìgún èmi ló tún dé. wàhálà ṣe dé wàhálà ìgbà lọ́ọ̀rì gbé bá wà o lọ́ọ̀rì
Àpẹẹrẹ ńlá lélẹ́yìí. Olódùmarè o. Ṣé ẹ lọ́jọ́ ayé àbẹ́ yìí? Ń tọ́ fa sábàbí tí ilẹ̀ fi ń kó ìrànyìn tí gbogbo ìlú ń sá kíjokíjo òun rèé o. Bàbá mọ̀ pé rè ńlẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé bàbá mọ̀ pé igbá awogba àrùn ń bẹ lọ́wọ́ rẹ̀ tó fi ń tún ọmọdé àtàlàgbà tó fi ń tún tiwọn ṣe láàrin ìlú yìí. Àmọ̀ pé ti gbé. Á mọ̀ pé ọ̀bá gbé ni tọ́wọ́ rẹ̀ ọ̀bá kan ni tó ṣẹlẹ̀ yìí ọ̀dọ́ ṣẹlẹ̀. Àmọ́ o, ó kù sí bí ó kù sí awo eégún ló dífá fún eégún o. Ó kù sí bí ó kù sí awo orò ló dífá fún orò. Ibi ó kù sí rè a gbọ́dọ̀ wá àmọ̀ pé àti Àdìgún a gbọ́dọ̀ wá wọn rí nílùú yìí. Dandan báyìí ni Tàìdán àwọn méjèèjì wọ́n gbọ́dọ̀ fìlú yìí sílẹ̀. Torí nígbónígbó là ń gbóhùn chokodiro. Dákẹ̀lẹ̀ bá dáwọ́ tẹ̀lé igbó ní bẹ́ sí. Ẹni ajá bá wà lájá bá délé o. Ọ̀yá ẹ tẹ̀lé mi ká lọ. Wàá lọ ṣètò. Ẹ tẹ̀lé mi o. Ẹ tẹ̀lé mi o. Má tí òròyìn lẹ́nu mi tadé yìí. Àdìgún a mọ̀ pé láti òní lọ ẹ wo inú ìlú yìí láti òní lọ eégún yìí hàn gbọ́dọ̀ ṣẹ́ ń bẹ̀ mọ́. Ẹ dágbére fáwọn èèyàn yìí. Àdùnní ọ̀rẹ́ mi kẹ́. Eléyìí ọjọ́ ẹ̀kọ́ fún gbogbo yín. Àdìgún o. Nígbónígbó là gbóhùn sóko nínú. Àdìgún. Ọ̀nà yín nù látòní lọ. Ọmọ pé Àdìgún. Ọmọ pé. Ọ̀yọ̀ dalẹ̀. Nígbónígbó là gbóhùn sóko nínú. Lákèrè bá dá ọ̀dẹ̀lẹ̀ igbó ní bẹ́ sí. Àrọ̀ wá kan ò tún gbọ́dọ̀ wẹ̀yìn. Ẹ fi ìlú ilẹ̀ fún wa. Ẹ̀yin ọ̀dì àmì ike. Ó dàbọ̀. Ẹ dákẹ́ kún o. Ó dàbọ̀ pé kò ní o. Eléyìí ó jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ yín. Fún ẹ̀yin tí ìwà ìbàjẹ́ báyìí tún kún ara ẹ̀. Ẹni tó bá ṣe ń tán nìkan ò sí. Ojú rẹ̀ á ní ojú ẹ̀ nìkan ò rí. Ẹ wò ó. Ẹ dákun o. Gbogbo yẹn lọ sórí agbẹjẹmọ́wọ́.
ẹnikẹ́ni tó bá ti gbàbọ̀dé fún lù yìí ojú wọn rí ọyẹ padà ilé. Ojú rẹ̀ àárẹ̀ pàtàkì nìkan ò rí rí. Àlàbí bójú ń bá máa ń pa fún ọ̀rẹ́ gbogbo wa màlẹ́jì ń pa. Ṣé bá ṣe máa mí wò náà rèé tó fi máa sin Àdìgún wọnú igbó lọ po. Kí ló fẹ́ kí n sọ, kí ló fẹ́ kí n ṣe? Mo dára fẹ́ bọ̀ tètè, mo lọ dára tè báyìí. Wọ́n tá fẹ́ pa mí lẹ́kùn lọ́sàn-án. Kí ló fẹ́ kí n sọ? Wọ́n sì wọ́n pé èmi ò fẹ́ràn kí n máa sunkún lọ́sàn-án gangan. Kọ́dà bọ̀ tètè, ṣé kò wà tó pé bí wọ́n ti lé Àdìgún ọ̀rẹ́ wa kó mi pé ó dùn mọ́ mi lónìí, ó dùn mọ́ mi lónìí, ó dùn mọ́ mi lónìí. Alábí Akànbí ní àyíndẹ wá fi àdàgbé ètò rọ̀ sí lẹ́yìn tẹ́ bá yí ọ̀rẹ́ yín jẹ́ tán po. Irú ọ̀rọ̀ dáadáa wo nù? Táwọn alábáyé ọ̀rẹ́ wa jẹ́ ni àbí àpòdùmọ̀ wa nú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀. Ṣé bíbẹ̀ gbogbo yín wà ńgbà tí wọ́n lè wọ̀gbó kí lẹ ṣe? Ẹ má mà sọ wá lẹ́nu. Táwa ni. Aya mi má dáhùn lóhùn. Wọ́n pa àwọn ọmọ bá dìkú sí wọnú gbóni. Ẹ̀yin náà òbí ẹ̀ báyìí rẹ dé. Ẹ ń ṣẹjọ́ yìí nítorí pé omi táwọn olóko fi sunkún lápárò fi ń rẹ̀rín. Wọ́n mà ṣe o. Bí yàrá bá gbé ní sálẹ̀ kéékèèké agorí ẹni. Ìwọ ṣé mi ṣẹgbẹ́ ẹ̀gbọ́n rẹ̀? Ẹ̀gbọ́n rẹ̀ kẹta èmi ìyẹn ìṣẹgbẹ́ rẹ̀. Èmi. Àwọn méjèèjì ṣe ẹgbẹ́ rẹ̀ là ń ṣe. Bí a rí pé ọmọ yóò gbádùn. Ayé aṣọ fún ngbà tí fẹ́ tó ga jù lọ́mọdé kọ́kọ́ lè ní làákàyè ọgbà kan ò sí lórí rẹ̀ ẹ mọ́ lọ bí dẹ́ẹ̀ lọ. ó kù sí lọ. Tẹ̀ǹtó dé la rí. Wọ́n kò fi alẹ́ jáde, wọ́n kò ti ti wọ́n gbó. Àwọn ẹbí ẹ ló ní ìbọ̀ wá gbọ́ wọ́n á tún ti àwọn ẹbí yín wá sìn wọ́n wọgbó. Tí a rí torí kúńtà bí kúńtà kúńtè ìlérí ibúra dáradá. Àlàbí a ti sọ fàdìgún tó o a mọ̀ sí kìlọ̀ fàdìgún tó o. Tá a lè bá wọgbó ká lọ gbé wá padà sí. A lè wọgbó ká lọ gbé padà. Wọ́n lè rìn wọgbó èmi ò ní rìn wọgbó láyé mi. Lèyí dé pé ká ní ká lagídí ká jẹ́ ọba àti jẹ́. Sọ́ọ́rí gbogbo tí mo ṣe lẹ́ẹ̀kan ni pé ogun òkè ń wó ruru káwà ruru. Nígbà táwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ pé kọ́rẹ̀ wa máa wọgbó ní ká lákàtà lọ́dọ́ ká wá fọ̀ bá díẹ̀. Á wọgbó. Wà á wọgbó. Á jọ wọgbó. Èmi ò ní wọgbó láéláé lọ wọgbó lọ kó wọgbó lọ kó rìn lọ wọgbó lọ. Àbọ̀dẹ̀ ni ọdún. Mo ní àjọ wọgbó. Má sọ̀rọ̀ tí ò ní làákàyè má sọ wá sọ wọgbó lọ. Àwọ̀gbó àlọ́ mú àlọ́ má dìkú wá. Máa lo wa mọ́ máa lo wa tó bá tún lo wa máa pọ́n ẹ ní kúkú lẹ́nu ẹ̀jẹ̀ ó ta sùúrù ìwọ nìkan ságilítì wọgbó lọ lọ́ba dìkú èmi ò níbẹ̀ wọgbó lọ láéláé wàá bá mi lé ọgbọ́n. Ọ gbà mí lẹ́sẹ̀. Wọ́n kúkú lẹ́nu ẹ̀jẹ̀ ó ta sùúrù lẹ́nu ẹni wọ́n tọ̀ orí ẹ burú ó já wèrè ó bá wẹ̀ kó dúró bẹ̀ kó gan bọ́ síbẹ̀. Bọ́ọ̀lù ọtí gbádùn mẹ́kútọ̀ tí ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mọ́tò bọ́ọ̀ gbádùn bọ́ọ̀ fún apá àrùn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti ká dọ́gbọ́n ká wọ onígbówó lọ ká lọ ẹgbọ́ rẹ̀ wá wá ní kìnní kan níjọ ìdí kátàkátà ìbú ọdọọdọ. Má ṣe o. Náà ní ìjà tó lójú ọ̀nà lẹ́bàá kò lè ṣe gbẹ́sẹ̀ lẹ̀. Kí ló dé? Wọ́n Àdìgún. Járin lẹ́rìn lẹ̀ tí ń dá lọ sí. Wọ́n Àdìgún sí. Kí ló dé? Wo èmi yìí lè tẹ̀síwájú mọ́ wọn. Èmi ló pé ọjọ́ kẹta tá a ti wà nínú igbó yìí. Àdìgún ebi ń pa mí o láì fi nǹkan kan sínú n ò lè tẹ̀síwájú o.
wo ó ṣe sùúrù ni o a múra sí ìrìn àjò líle koko ni torí pé takùn tó bá ní kéèrè ọmọ gòkè àlọ èrè òfin ṣàtẹ̀gùn ni o kéèrè wọ́n bá lè tètè gòkè àlọ já múra sí rìn. Àdìgún mo ṣe fọ̀rọ̀ erin lẹ̀ ìtàkùn ti kérin lẹ́sẹ̀ n ò lè lọ mọ́ àfi tí n bá jẹun Àdìgún bá ń wá tí n ó jẹ. àmọ́ kọ́ ló àmàdà lọ́dún ibi pàfi kankan yẹn náà. Gbó ṣé ìbẹ́pẹ ńkọ́? Yín náà dà. Ìbẹ́pẹ tí mo rí bíi padò lẹ́ẹ̀kan tá a ti kọjá ọ̀jẹ̀ náà rè káwa fún ọ. Ọ̀sẹ̀ wọn kọ́. Má pò bí tá a wà yìí o jẹ́ ń bọ ní o. Àmọ́ Àdìgún èmi nìkan ní wà níyà yẹn. Ṣé kankan tí ó ṣe o? Okun ló là fi gbé tìta lóòótọ́. Mo pẹ́ o. Jókòó. Ń bọ̀ o. Mo fi ọ sínú ẹ̀kọ́ ló wà á mọ̀ pé tari á mọ̀ pé mo dáná eléwo ló yìnbọn á mọ̀ pé mo dáná ẹnu á mọ̀ pé. Yeah! Bọ́lá, arákùnrin. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ti fi ẹkún rẹ̀ dí mi lórí ìgbẹ́ mi. Wọ́n pa ìyàwó mi ni wọ́n pa mọ̀ pé ni. Ó pa ìyá rẹ̀. Ó dáa. Kí ló fẹ́ ká ṣe fún ogun? Mo fẹ́ ìrànlọ́ ni. Ká ràn lọ. Ẹ jẹ́ àràn lọ. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ àràn lọ. Ó dáa, wọnú bí yìí lọ. Ibo. Wọ́n ní ọwọ́ bẹ́ẹ̀ náà. Kí wọ bí? Ẹ má jẹ́ wọ bí. Ọ̀tá gbalẹ̀, ẹ̀rín gbalẹ̀, ọ̀nà gbẹ́kẹ̀kẹ̀ yọ̀ rẹ̀. Lóní fẹ́ fún Ọ̀rúnmìlà tó tó lóun ó dẹkùn. Wọ́n ní kó má dẹkùn. Ó ní torí kíni. Wọ́n ní àwọn máa ń dènà ń bẹ lọ́nà. Ọmọ eku ni wọ́n wá. Ọ̀tá gbalẹ̀, ẹ̀rín gbalẹ̀, ọ̀nà gbẹ́kẹ̀kẹ̀ yẹ mọ́ yẹ. Lóní fẹ́ fún Ọ̀rúnmìlà tó tó lóun ó dẹja. Wọ́n ní kó má dẹja. Ó ní torí kíni. Wọ́n náà máa dẹ̀gẹ̀rẹ̀ ń bẹ lọ́dọ̀. Ọmọ ẹja ló fẹ́ mú. Ọ̀tá gbalẹ̀, ẹ̀rín gbalẹ̀, ọ̀nà gbẹ́kẹ̀kẹ̀ mọ́ yẹ. Lóní fẹ́ fún Ọ̀rúnmìlà tó tó lóun fẹ́ diwin. Wọ́n ní kó diwin. Ó ní torí kíni. Wọ́n ní pé orí kì í fọwìn. Ẹ̀dọ̀ kì í dùn wí. Àìníkọ́ kì í kó wí lọ́nà. Torí náà, ó ti wá dùn lónìí. Ó ti wá dọ̀gì gàǹgà. Tọ́wọ́ ayé kan ò lè mú. Orí kì í fọwìn. Ẹ̀dọ̀ kì í dùn wí. Ìwọ ti wá diwin lónìí o. Ó ti wá dọ̀gì gàǹgà. Tápá ayé kan ò lè ká. Ó yá bẹ̀rẹ̀. Ó dàṣẹ. Wo? Ó ti dọkùn látòlù lọ. Bó bá ti wù ẹ́ ni kò máa lágbára rẹ lọ. Ẹ ṣé o. Ẹ ṣé. Tanyo, èèyàn lọ́nà abẹ́ bọ́ra. Ó sì gbàgbé ni, akáká nìka, òkòkò nìka, ìka nìka àjà, olúwo òdìwó lórúkọ tá a pọ̀ sán. Ọ̀sán gangan ló pa kanrin. Dọ́bẹ̀, ìṣẹ́ ní pọ́nmọ́gún, òsì ní pọ́nmọ́párò, àìrí gbógbé, àìrọ́nàgbà,
ní sọ́mà tí òro ní gbọ́nígbó lágbóhùn sọ̀kò dúró ojúmọ́ òní mẹ́kàkì kan mọ́ gbọ́dọ̀ tiẹ̀ súnmọ́ mi ní àyín ọ̀tọ̀ kú o. ilẹ̀ òní yìnbọn òní yìnbọn ilẹ̀ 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 ọ̀gẹ́rẹ́ o àwáyé irọ́ ilẹ̀. mo jọ ìyá ìfẹ́lẹ̀ mo jọ ìrókò mo sọ̀rọ̀ mi yẹ kórókó. ìwọ ni ìwọ là ń pa kúkúrú lọ pa kúkú ilẹ̀ ń mọ̀wọ́ náà léni òní lọ ráyé mọ́. pàmò mọ́ àbí kí n fagada sí orí rẹ dànù wojú mi dáadáa lọ́ọ̀rẹ́ sọ́nù ìlú yín pé mo ní gúnyágúnyá nù ìlú yín ọ̀gbọ́dọ̀ sódò kórókóró arókàrókà bẹ̀ wọ́n ọ̀gbọ́dọ̀ gbọ́wọ́ kọ̀ǹkọ̀ sókè tí ẹ bá tẹ̀ wò orí wọn kúrú lọ́rùn wọn ọyá àbíra àbíra. èmi àdá ńlá àbẹ̀kù bí àlàpà mo jí mo ta kó oró wáyé mo tẹ̀wọ̀n ọ̀sẹ́kù lọ́ba lọ́rùn fẹ̀ ní kúsúrú abala lé kókó bí ọ̀tá àgbẹ̀rẹ̀ àbẹ̀kù ogun láyà wọ́n pa yìí tán mo ti di dágìrì nínú ìlú yìí wọ́n já mọ́ lẹ́yìn ẹ̀mí yín ò tó. ẹ̀yin ìyàwó ọdẹ bẹ́ẹ̀ni kábíyèsí ẹ rí wa torí àwọn ọkọ wa tẹ́ ẹ rán lọ sí igbó láti bí òṣùpá mẹ́ta a rí wọn torí ebi ń pa wá ebi ń pa àwọn ọmọ wa. ẹ̀yin ìyàwó ọdẹ ẹ dákun ẹ mọ́ bínú ẹ fi yè dénú ẹ fi yè dé gbogbo ara ó sọ òkè yóò jẹ káwọn ọkọ yín dé láyà kàláfíà ẹ ní sọpọ ọsàn ọgá ẹ ní sì jẹ ẹ ní sì mu ẹ ní sì rìn ẹ fọkàn yín báyìí ẹ wá wò àwa ìlú fúnra wa gan á dúró lórí ọ̀rọ̀ yìí. ẹ̀yin wò ó ẹ̀yin ìyàwó ọdẹ ẹ dákun ẹ má bínú ẹ gbọ́ mi ẹ ṣe mẹ́dọ̀ ẹ dákun ẹ má bínú láìpẹ́ láì jìnnà lágbẹ́ lédu àwọn òde àwọn àlọ́ dákẹ́ o ṣẹ gbọ́. ọjà kábíyèsí wọn yà tètè dé ní o tọ́lá àwọn ìyàwó ọdẹ ara ti ń kan wá o. ẹ kábíyèsí ẹ wò yóò tó bí òṣùpá mẹ́ta táwọn ọkọ wa ti kú òun ìlú yìí ẹ kábíyèsí tí òṣùpá ibẹ̀ èkó lẹ̀ tábà ara àwọn ọkọ wa kó bó jẹ́ pé ẹ fẹ́ rí dé àwọn obìnrin ni o. mo dé ẹ dákun ẹ má bínú ẹ fọwọ́nú aláwa náà ò dákẹ́ ẹ yà má dákẹ́ ni o. á dúró lórí ọ̀rọ̀ yìí gbogbo ìgbà la fi ń jíròrò lórí rẹ̀ kódà ìpàdé tèmi àtọ̀sùn ṣe tán lọ́wọ́lọ́wọ́ yìí báwọn ọkọ yóò ṣe dé ni ó sì dá mi lójú pé ó sa òkè yóò jẹ́ kó dé láyà tàlàfíà àwọn bàbá mi yóò sọ wọn dé àṣẹ wọn kò bàjẹ́ lórí alára bẹ́ẹ̀ ni kò bàjẹ́ lórí àrẹ̀sà kò sì ní bàjẹ́ lórí èmi ọba adìyẹmí ẹ dá ẹ ṣe sùn ẹ ọmọ rẹ lé láìpẹ́ láì jìnnà ẹ gbèsè ayọ̀ ṣe ti gbọ́ ẹ ọmọ rẹ lé. ẹ̀fọ́ wọnú o ẹ̀sẹ̀ wá ṣe bá káwọn ọmọ yẹn bá tọ́jú àwọn ọmọ yẹn dáadáa o ẹ̀pínlẹ̀ o ẹ̀pínlẹ̀ o. ó sì ní ojú kòrókòrò ní kòrókòrò báyìí. nígbà wọn ìwà àtọmọdé tó wà ní wòlíì ọjà wọn wọ̀nyí wọn ní wọn dáadáa wọn ti dé wọn tó bọ̀. ó rí wọn náà. ẹ̀gbọ́n ni o ẹ̀gbọ́n ìlú o ẹ̀gbọ́n ìlú o. ètè ìjà gbọ́ràn ẹ̀jẹ̀ gbọ́ràn ẹ̀jẹ̀ fún. ṣé ọba tó ní kí àwọn ọdẹ lọ nu gbókọ́ lọ wá ẹ̀dùn àjà àtàlà wá wọ́n wá lọ ní wọ́n lọ gbígbá ṣé nígbà lọ ní kan gbé wá. ṣèbọ́kùnrin náà ni wọ́n náà ṣèbọ́kùnrin náà ni wọ́n náà ó ṣe kádà kò tẹ̀lé wọn. ọ̀dà nǹkan tí mo sọ ọ̀dà nu o. kò dá pọ̀ kò dá. ojúbọ lè gbẹnu rẹ sọhùn ìwọ ló lè dá ṣe ń bẹ àti pé igbá tí wọ́n gbé lọ ìwọ ọmọ tí ń bẹnu rẹ bóyá tí wọ́n rán wọn náà gbé sínú gbá. ìyá mi rẹ yóò dá fún ọ̀rẹ́ mi kò ní já gbọ́ kò ní já rí. tó bá yá ẹ bá èmi lé. ojúwọlé jáde lọsẹ ẹlẹ́rìí ògbó. ìyá ọdẹ rìn dé o ìyá ọdẹ rìn dé ìyá alágbàdo ìyá ọdẹ rìn dé ìyá ọdẹ rìn dé tójúwọlé àpò àwùjọ máa ẹ̀yà máa yọ ká máa yọ. tójúwọlé àwùjọba tán ni. àwọn ọdẹ tó lè ní ugbó wọn ti darí dé. olódùà ó mọ̀ ṣeun
Elédùmarè adúpẹ́ lọ́wọ́ rẹ o dákun ọdẹ mélòó ló dé láti igbó. Yọdẹ nìdí àwọn ọdẹ tó dé àwọn mẹ́rin ni ẹ wá dúpẹ́ pé wọ́n gbé gbádé. wo tiẹ̀ ṣe wọ́n gbé gbádé Olódùmarè sọ ó bá ń fojú kan bàbá Ọdẹ́rìndé. àní wọ́n gbé gbádé jẹ́ máa jó ká máa yọ̀ wọ́n gbé gbádé. tọ́jú balẹ̀ fọdọ̀ tọ́jú bàbá bá fojú kan bàbá Ọdẹ́rìndé. bàbá Ọdẹ́rìndé ní èjì ẹ̀ta ẹ̀rin àwọn mẹ́rin ló dé. ó sọ bẹ́ẹ̀ dájú kò sí bàbá Ọdẹ́rìndé nínú wọn. tọ́jú balẹ̀ bàbá Ọdẹ́rìndé ni mò ń sọ bàbá Ọdẹ́rìndé baálé mi. ìyá wa àní ò sí láàrin wọn. tọ́jú balẹ̀ yẹ èyí tọ́jú balẹ̀ ọmọkùnrin yìí balẹ̀ mi jà o ọba dàbí jà o mo sì sọ fún mo ní o máa lọ ìyá máa jẹ mi o mo ní o máa lọ bàbá Ọdẹ́rìndé máa dàbí jà o bàbá Ọdẹ́rìndé pa mi àgbà ni o. Ìyá Ọdẹ́rìndé kí ló ṣẹlẹ̀? Bàbá Ọdẹ́rìndé ti kú. Ìyá Ọdẹ́rìndé táwọn wíbà fún yín gan-an. Tójú bọ́lá ni bí orin kò ní wí o. Tójú bọ́lé ló wíbà fún yín. Ó sọ bẹ́ẹ̀. Ló ní bàbá Ọdẹ́rìndé kú. Ó sọ bẹ́ẹ̀. Kò mọ̀ ní yẹ o. Tójú bọ́lé kò ní dáa fún. Abájọ tí mo fi pàdé rẹ̀ nígbà tí mò ń bọ̀ wá. Ẹ wo ẹ fara yín balẹ̀ o. Ẹ mọ̀ jẹ́ èèyàn kan kó gìrìgìrì bò yín. Ẹ wo Ìyá Ọdẹ́rìndé ẹ mọ̀ jẹ́ ń parọ́ fún yín. Sójú mi kòrókòró báyìí. Wọ́n fi gbókun ẹ̀ dé. Ẹ farabalẹ̀ ó jẹ́ ẹ̀yin náà ṣe wá ṣe báyìí. Sẹ́yìn fẹ́ ọkọ yín ó kú ni. Ó ní kú. Wọ́n ti kú kọ́ dé. Ẹ gbọ́ ẹ farabalẹ̀ sójú mi kòrókòró báyìí. Ni mo fi rí gbogbo àwọn ọdẹ nígbà tí wọ́n ń bọ̀ wá. Sójú mi kòrókòró báyìí ni mo sì fi rí ọkọ yín. Kò sí nǹkan tó sọkọ yín o. Ọkọ yín ó ti dé o. Láàrin. Mo kàn ní kí n yà kí n sọ fún yín ní Bàbá Ọdẹ́rìndé tẹ̀mí. Bẹ́ẹ̀. Wọ́n dákun ibà wọ́n wà báyìí. A ní mo wà láàfin ṣé bí mo ṣàlàyé fún yín sí pé mo sì wọ́n dáàfin ni. Náà níbo lẹ ti rí ní. Ṣé wàá máa parọ́ fún yín ni? Níbo ló wà? Ẹ̀yin ẹ dáàfin bẹ́ẹ̀ bá dáàfin ẹ̀ rí bó ṣe jẹ́nu. Bàbá Ọdẹ́rìndé. Olúwa mi gòmí ẹkùn yìí alábẹ́nu àṣásí á gbìyànjú ẹni bú wa lẹ́yìn ìfàlọ́kọ bẹ́ẹ̀ bá bú wa lójú wa bí ó dà sí folúwa rẹ̀ kábíyèsí á gbìyànjú tí ẹjẹ bọ́dọ̀ táwọn wí ó gbọ́ ọ̀tún abọ́ ọ̀tún ó bọ́ sọ́sì abọ́ sọ́sì ó fò sókè abádọ́gba àmọ́ òjò pé eégún lóde òde òdà. kábíyèsí ẹ̀yin olóyè wọ́n ní akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá irú wọn ní bógun bòmí lọ agbìyànjú àwa méje tẹ́ ẹ rán lọ sójú ogun àwa méjì ta kùrẹ́ o ọ̀hún ò dáa. ẹ̀yin ọdẹ kí ni tó ṣẹlẹ̀ lójú ogun náà tẹ́ ẹ lọ tẹ́ ẹ sọ fún wa torí eléyìí tẹ́ ń kàn ń pe àṣàmù kò yé wa. bàbá olóyè n tó wà nílẹ̀ yìí ò rújú àwọn tó kù ti gbógun lọ nínú àwa méjì tó kù rèé àwọn tó kù ti gbógun lọ. ẹ̀yin ọdẹ ó kí yín ẹ ti ń kábíyèsí ẹ kó akínní ṣe ẹ ní ṣìta. àṣẹ o àwọn òbí yóò ní fojú sunkún yín níbi ọ̀rọ̀ wa dé dúró yìí. nǹkan tó wá kù nínú ọ̀rọ̀ tí ń bẹ̀ lẹ́yìn ojú wípé kẹ́ wọ́n mọ̀ rèé kẹ́ ẹ lọ ṣètò bẹ́ẹ̀ ṣe ṣètọ́jú ara yín tára yín ò mọ̀kún dáadáa. ìbànújẹ́ ni fún májèlé tó torí òbí ẹrù ńlá kejì. bẹ́ẹ̀ni àbẹ́yìn náà ẹ jèrè ṣẹ̀ṣẹ̀ sí kẹ́ ẹ tó délé ìyẹn ràn àwọn gidi gan kù mí kí wọ́n kó ẹ̀bùn tó jọjú kan kó wá bẹ́ẹ̀ nìkan kan yín lé. kábíyèsí o mo jẹ́ gẹ́gẹ́ bí ìlú ogun. kábíyèsí o kárí. kábíyèsí o kábíyèsí. ẹ kárí. ọ̀tún kábíyèsí. Sàámù kábíyèsí. kí ni kan tá a wá sí sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. kábíyèsí olúwa mi bọ̀ ẹ̀kún yìí ohun tèmi rò ní pé bẹ́ẹ̀ sì ń bá dá ni èèyàn máa ń tún gùn ní èmi bá ní kárántẹ́ sí Àyìnmáyẹ̀ àtàmásè èèyàn alágìjà ogun dágbọ́n ràn wá lọ́wọ́ kó wá ràn wá lọ́wọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yà ní máa wò níran o kò ṣeé wò ó ràn kábíyèsí. ó ṣe wọn ọ̀tún ọkùnrin káyè dágún alájìgá ogun bẹ́ẹ̀ ni ọkùnrin mẹ́ta ọkùnrin kan oṣù tí ń bẹnu ilé títí ń dẹ́rù bara rẹ̀ ó dábàá wọn ẹ̀yin olóyè
àmọ́ kábíyèsí bàbá ránṣẹ́ sí Dàgbòrò á ti ní kọ́mọ́ kóbó ni o torí iṣẹ́ mẹ́pẹ́ jagunjagun ni kí ọwọ́ rẹ̀ tó dí kí a tètè ránṣẹ́ sí. ìhun náà dà ẹ̀yin méjèèjì lẹ wà sísí ọ̀hún ẹ wà dìde báyìí ẹ tara ṣàṣà ẹ lọ bá Dàgbòrò alájìgá ogun wípé mo fẹ́ rí láàfin ó níṣẹ́ pàtàkì tó fẹ́ ṣe sínú ìlú yìí ẹ kò yẹ dákun dìde. àwọn èèyàn nígbà kéèké ọmọ ẹgbẹ́ rẹ̀ kọ́ lẹ́nu. ẹjọ́ Oòduà ọlọ́fin ọba tálábàsọ̀run àjàká jẹ́ńgẹ́ tí ẹlẹ́ fún fọ̀fẹ́rẹ́ ọ̀ràn yẹn olórogbo ṣàgólàkà ayé ìgbà arúmọlẹ̀ ń dé lónìí a gbọ́dọ̀ rí gbogbo ibikíbi tó bá wà ẹni tá a wá wà ó di rírí òkú rẹ̀ la fẹ́ gbé dé ààfin o kí a gbọ́dọ̀ gbá àyè ẹ̀wọ̀lú rárá ọ̀yá sórí wọ gbàbí ìwọ ọ̀yá gbàbí. ó ti ṣiṣẹ́ bàbá. àkọ́parí ńlá taré kọ́lé àti pani sáwìrì tilẹ̀kùn tiẹ̀ mọ̀pamọ̀pa nítorí pa òkú ọdún mẹ́ta kan kì í rojú báráyé wíjọ́ àgbẹ̀ sínú lẹ́gbẹ̀gbẹ̀ àpò sínú lẹ́kùnkùn ẹ̀mú ọ̀gbọ́dọ̀ múrin tìlẹ́gbẹ̀dẹ gbogbo bíkíbi tó o bá wà ó ti dẹran ọ̀run lónìí o ikú ni kì í sàrùn àánú ojú òní jẹ́ àtọ́ bojú ìbẹ̀rù ejò òní jẹ́ àjọmọ ejò ń yà ìmúmúná tó bá fẹ́ kárí wọn là á rí o èyí tí ò bá fẹ́ kárí wọn ẹnìkan èrí bí dàdàmbìrì bá lugi àfẹ́kùnrin ó yà ilẹ̀ wò fẹ́ràn mi. ọdẹ o ọkùnrin dáhùn ọdẹ o ọkùnrin dáhùn ẹ̀mí rẹ ò dé. ojú tí mo wá fi rí ọ lónìí òkú rẹ mo fẹ́ gbé pa. èmi mo sọ bẹ́ẹ̀ fún. akíkanjú ọdẹ ni mí ń wọ ọgbọ́n ọdẹ gbọ́ ọlọ́gbọ̀nrẹ́ gẹ́dẹ́. níwọ orí aládé egbò. gbọ́ bẹ́ẹ̀ ọjọ́ bọ́mbá wálé ayé ọjọ́ náà sàpànà pò ọ̀rọ̀ àgbọ̀balẹ̀ tó yàgbá yìí gbì. lẹ́rù bala alẹ́ wọ̀nrẹ̀wọ̀n dálẹ́jọ́ ọ̀rọ̀ bẹ́lẹ́gẹ́dẹ́ bàtà ìdí mẹ́rin ọ̀tàgùn ọ̀dẹ́ bẹ́ẹ̀. òjìjà nígbà ajíbádá mọ́mọ́ dídí àpárọ̀ mo fi sóògùn ilé anídàlọ́ọ̀gùn lọ́tọ̀ mo mú agara ogun mo fi dá wọn ní bùbá wọn fagara ogun kú ọ ní ìyèmí ni mo sọ. olùmọdìmọdì òkùnkùn mọdì kàmú gbàgbọ́ olódùmọdì ọba tó ni mi ọya sáré wàá mọdì yí mi ká ọwọ́ kókó là fi wọgi ọwọ́ òrìṣà là fi wàfin bí náà bá jó wọnú oko abọ̀wọ̀ fóònù ọmọdé ìlú ìbáyín àgbàlú ìbáyín bá jẹ̀kọ́ àdáríjẹwé bàbá jẹ̀gẹ̀dẹ̀ àdáríjẹ èpo ebi pagún dọjọ́ alẹ́ ebi òní pàkàlàmùkù dọjọ́ ọ̀sán kàkà kébi ọ̀pagún dọjọ́ alẹ́ ọmọdé ìlú adákù àgbàlú asunrun òsùnkú sàn wọn ló dilé onífá wọn ló dilé ọlọ́pẹ̀lẹ̀ ṣubú. igi lọ́dẹ ayé ogójú àdàbà tún gírígírí ń gbọ́ alájàlẹ̀ òun abájánu gbá làpánu gbá òun abájánu àwo làǹbánu àwo bá pọ̀ sẹ́ẹ̀tù bá bá sí eruku ní tẹnu ẹ jáde ó rìnrìn ọba dẹ́dẹ̀ mi ìwọ. ìmì ó gbẹdúró bó ṣe gbẹdúró rẹ kalẹ̀ sọ bẹ́ẹ̀ nítorí àṣẹ báyìí ní náà fi mọ́kò àṣẹ ni òkété fi báyìí lẹ̀ sọ̀rọ̀ takẹsẹ ní iṣẹ́ láwùjọ òwú àṣẹ ọkẹ́ ẹ̀nà ọ̀ká ní gbé ṣẹ̀gbọ́n kan ò ní kọ̀ wọ́n rógbó òrìṣà yìí sì kọ̀ wọ́n obì átàrí kọ̀ wọ́n eégún ọ̀rọ̀ tí òkété bá báyìí lẹ̀ sọ nílẹ̀ gbọ́ ó sọ̀kọ̀ gbọ́dọ̀ jọṣẹ́ àjẹ́ ìjọbọ̀ adáṣe ìjẹ́ ìlú àtòsó àtàjẹ́ ọ̀gbọ́dọ̀ péjọ. kánákáná tí ń bẹ lórí àgbọ̀ ní mú mi àgbẹ̀ ìjì òníjà kọ́dà mi àgbẹ̀nu èmi ìbámu ní olólà tọkàtà wọn máa mọ wọn abẹ́ránṣẹ́ ẹyẹ ń bẹyẹ ṣeré ikú ẹyẹ ń tiro ikú a máa pakújẹ bẹyẹ ẹrú tí wọn bá pẹ ẹyẹ tí ẹjẹ kì í ṣe wọ orí kan lè jò ní tv lẹgbàá orí wọgbọ orí kan náà ni wọn fi mú ọ tẹlẹ ká lọ. mo mú ọ wá síbi tẹ́mi rẹ̀ ó ti bọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ifá ní agakalasa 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 ọ̀tẹ́mọ̀rìwọ̀pẹ̀mọ́yẹ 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 òdìgbò níyàn gẹ̀lọ́ sáfáfá lọ́gbọ̀mọ̀sọ́ ń ju ẹnu abẹ́ lọ rẹ̀ gbóró náà ẹni apakorobojú ayé wọn gbé ayé korí omi wọ́n mú ọ̀já tí wọ́n fi pa kájà lẹ̀ ó dèrìgì àlọ́ ikú mi dè sí ó dèrìgì àlọ́. wọ́n gbàgbé ẹ mọ́jáde pátápátá báyìí lomi ìporo náà ọ̀pọ̀lọpọ̀ òjò ní ìporo ọ̀gbẹlẹ̀ mọ́nàmọ́ná ìṣíjú ẹnì tí wọ́n pàǹtẹ̀ bọ̀rọ̀ ìṣíjú Olódùmarè ọkọ ló ní kí n máa kọ́ lóminú àfòmọ́ ló ní kí n máa fò ọ́ láyà bọ́ máa aráyé bá ń gbódò ìjágbìrì àsìkò ìdálẹ́lẹ̀ bá kọ́ bá kọ́ jèjìnì ní múre ìdí rẹ̀. fọ́mẹ̀ kúkú ayé kan gbàgbọ́ ẹ̀gbọ́n
gbọ̀n kalamagbo adébáfún máa pẹ́tù apẹ́nire gúntàn bàbá sáwúrẹ́ ti pa òkun bàbá sáwúrẹ́ là méjì ọ̀sà bàbá sáwúrẹ́ wàárọ̀ là ibi ojúmọ́ ti máa wálé ayé wàá lọ gíríta nàmú tọ̀gà tígbà ni wàá mọ́rí. ìjẹ́ dúró bẹ́ẹ̀ ọkọ ló ní kí n máa kọ́ lóminú àfọ̀mọ́ ló ní kí n fọ̀ láyà ọmọ aráyé bá ń gbódó ìdágìrì a sì máa dálẹ̀ lẹ̀ báàkù kọ́ bá kọ gègé nínú múre ìdí rẹ̀ bísàn gbó bá ṣẹ́gun lókè gbogbo ayé asá kíjokíjo bá àrà bá sán takọ́tabo lẹ̀ rúbà asẹ́ni lóní kọ́ ọmọ sẹ́ká. onílé náà o àgàràjì kú apẹ̀rẹ̀ ti jẹ́wọ́ gbẹ́gbẹ́ àṣìwé òní fojú winá ọ̀bùnrẹ̀ rẹ̀ òní fìlẹ̀ sọ́yè ọ̀rọ̀ bá fojú kọ́lọ́kọ́ òkò ní pàwọ̀ pẹ́ oníkanlẹ̀ jòní ti fi ń lẹ́gbàá orí wọn gbó pẹ̀lẹ́ mi àmọ́ nǹkan ló lówó yìí ọmọ ńlá ronú ń bọ nkẹ́ni burúkú ti agbára ti ń lò èmi ni tó máa tẹ̀lé. Akílagun o bàbá Akílagun kò forí jì nǹkan ó ń bọ̀ bàbá ẹ máa ń tó ṣẹlẹ̀ èmi àtẹ̀bọ́ra ńlá tí ń wà kò látẹ̀ bí ọwọ́ ọ̀bá ṣe é sánmọ́ èèyàn máa ka léèrè. bẹ́ẹ̀ni bàbá ṣé ẹ rí i pé ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí kúrò díẹ̀ nígbà táwa náà sá tá a gbìyànjú nígbà táwọn òkà wọn la ṣe ní káwá pè bá a bá sì wá lé ní tá a bá bá ní ìwọ̀n lábá ní ìṣọ̀támọ̀. dájúdájú eléyìí ti bẹ́sù múlẹ̀ tí ọba bẹ́sù múlẹ̀ wíwọ̀n epo àbá ìrọ̀wọ́ rà ọmọ tuntun kọ́ là kọ́pa àjẹ èmi máa pàdé èèyàn lọ́mọ ní ọmọ bá ń gbọ̀rọ̀ bí ẹ ń gbàgbọ́ tí bá ń ẹja máa gbà nílé. ibi tó ti lágbára òun gan kò yé wa bàbá. wa náà lọ́ọ̀ tún ra mú un ṣùgbọ́n inú igbó ìkó máa gbé bẹ́ẹ̀ tó bá ṣe pọ́n bí dáa kó náà wọ̀ gbòòrò ẹ ti gbọ́. ó dá bàbá òbí kù. ẹ̀yin ọdẹ ẹ ṣeun ẹ kú àjẹyè ẹ ṣe o elédò tún ní náà ṣe ẹ ṣeun ẹ ti mọ̀ bá ń bọ̀ tẹ́lẹ̀. èmi ni ń jáde ni ẹ bá ti pẹ̀ gírẹ̀ kí. ẹ wo ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín níjọ́ tí akọni wèrè yẹn dìgbòlugi wọn tó ti ń pàdé yẹn kò pàdé irú tó pàdé lásìkò yìí. mo jẹ́rìí. bó ṣe ń fò tó sálọ náà mo ń tẹ̀lé bó dọ̀fẹ́ ń bí màá tẹ̀lé bó dọ̀fẹ́ lọ́ọ̀ máa tẹ̀lé nígbà tó dé tó àsìkò kan báyìí òkùnkùn àṣà lọ ráúrá. ẹ wá wò ó mo ti gba iṣẹ́ kan kẹ́ ẹ tó wá pè mí pé kí n wá bá yín kojú rẹ̀ tó jẹ́rìí tó jẹ́rìí. tí ọba èmi mọ̀ pé eégún rẹ̀ ò tún ṣẹlẹ̀ yìí mọ́ torí ijọ́ tó ti ń pàdé alágbára kò kóru wàhálà tó ju rẹ̀ rí ọ padà sá lọ ni ẹ̀gbọ́n kò sì ní fẹ́ wọ̀ lù èmi dẹ̀ rí iṣẹ́ tí mo gbà yìí nílùú akọ̀lódò bẹ́ẹ̀ iṣẹ́ tí mo gbà yìí mo gbọ́dọ̀ lọ gẹ̀gùn bí àwọn ọmọ ogun kan tó fẹ́ wọlé láti jà wọn lólè ẹ sáà mọ̀ kì í ṣe ogun iṣẹ́ jagunjagun mo jẹ́rìí bí n bá wá dé o wọ́n wà béèrè bọ́ba tó ṣe ń lọ tọ́ba tó jẹ́ pé ó san pàtàkì ẹ̀ tó kú ọ̀yọ́ ẹ ṣeun. aṣọ ògèjò ó gbàlẹ̀kẹ̀ lọ́wọ́ rẹ̀ bọ̀dé ó gbòge lọ́wọ́ aṣáṣe ọkùnrin ogun bẹ́ẹ̀ ń jẹ́rí. ẹ ṣe o ń bọ̀. lásán wàhálà yìí kojú. àṣẹ o ẹni àwa lọ. ẹ̀yin olóyè owó lẹ̀ fún ìyáde o. ẹni à ń wà lọ́nà láàkó. bẹ́ẹ̀ni. ẹ kú ọjọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú. a ti dààmú. elédùn ló ní àárín ẹ̀yin làwọn àdọ́lé. kábíyèsí ọba wa ọba tìlú Dùgbẹ̀ wọn ní àwọn náà sí yín ní pé kẹjọjú sí àwọn kẹjọjú sí wa kẹjọjú bá paná tí ń bá tí ń jọ arábí ẹ sọ. iyún la ṣe ń wà yín kí. ẹ sì mọ̀ rìn o torí ọba rán ní iṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba ò ṣe é mọ̀ jẹ́ odò ọba ò ṣe é rọ́lù àmọ́ a wá ṣe ní àtòkòdókò wọ́n rán ni pè mí nílùú kẹta sọ́dọ̀ wa ní kúmọ̀rọ̀ àwa wo àbí a máa ń ṣe ní àti ìletò sí ìletò ni ọlọ́run sí náà sì rí inú ilẹ̀ ríkà mọ̀wulẹ̀ já padà lé ọ̀dọ̀ ẹ jẹ́ mọ́ tẹ̀lé yìí lọ. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. èmi dúpẹ́ tẹ̀tẹ̀ ẹ̀dẹ́dà ẹ bó ṣe rí. torí mo ti dágbére lé.
ẹ mọ̀ rìn ni o. bàbá wọ́n lu ẹni tó ń ju alábẹ́ àti kékeré. wọ́n tó la yọ ọ̀bà wa. kábíyèsí olúwa mi ìgbòmẹ́gun oyè káde ó pẹ́ lórí kí ọ̀pá àṣẹ ọpẹ́ lẹ́nu ká kọ́pẹ́ lọ́wọ́ kọ́ni pèsè ọ̀pá àṣẹ tẹ̀mí kó àdé ńlẹ̀ yìí elédò ní jọ́sẹ́ mọ̀ yín lọ́wọ́ o ẹ débi iṣẹ́ tẹ̀ rán mi mo jẹ wàhálà pọ̀ bàbá rẹ̀ o kàtúrà wò mú débi agbìyànjú alọ́ àbọ̀ àwọn ọmọ jẹ́ o àdúgbò ẹgbẹ́lẹ́dùà. ẹ̀yin olóye mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun gidi kan òòsà òkè yóò tìlú ìlẹ́yìn. àṣẹ. awo kàbíyèsí lóòótọ́ èmi ni mo rán ní pé ọ látàrí lásìkò rògbòdìyàn tí ń bẹ́nu lómi máa wà tó ṣe sí dákun gbà rà ń kalẹ̀ bẹ́ẹ̀ bọ́dá kẹ́ ń pa kúkúrú bẹ́ẹ̀ ni ń pa gígùn ìlú òrojú ìlú òráyè mọ́ awo kí ló ń ẹbọ kí ló ń ètùtù tẹ́ bọ́dọ̀ òfin ní dà wá láàmú nù ìlú yìí mọ́. ọ̀dà kò burú kábíyèsí kàdé ọ̀pẹ lórí kí bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ ṣe rí ọ̀rọ̀ tí ò bá kágbé gbọ́dọ̀ tí ìkan gbà. ọmọ tuntun yìí ṣàkópa jẹbàjẹ lórí ọ̀rọ̀ ẹbọra tó ń dà lóyún láàmú yìí nǹkan kékeré ni. ẹ jẹ́ wá ẹyin òróró ká lọ sóríta mẹ́ta oríta mẹ́ta ńlá mú ẹyin òróró lọ bẹ́ẹ̀ láti parí iṣẹ́ a wà fọ ẹyin òróró mọ́lẹ̀. ẹbọra yìí ó yọjú sí wa a fojú kàn án a wà béèrè kí ni tó fẹ́ kí ni dìlù ṣe fún. lọ́ba tán. o ṣeun o sọ pé ó ràn ọ́ lọ́wọ́. ọ̀rọ̀ tí ìjọba ayọ̀dá ẹ farabalẹ̀. ọ̀lẹ́ o ẹ bọ́ra. awo ohun là á mọ́ fàfà ìdí igi là á bà èmi rè o ẹ má wulẹ̀ wá mi lórí ìta mẹ́ta kan èmi gan ni mo wọnú àfihàn abayín wọ́n gbàdé ọba yìí lọ lónìí. ọ̀gá rè tó bá wá rí bẹ́ẹ̀ tẹ́jú mọ́ mi kí n tẹ́jú mọ́ láwọ̀ ọ̀gá ọmọdé wò tó ń tó lójúmọ́ rè ojú lọ̀rọ̀ wà. torí pé ojú mi ni mo mú rọ kankan lé awo gìgìrì ẹsẹ̀ ni mo mú ní nàkàtà lójú fẹ́ mọ rántí ọjọ́ abẹ́fẹ́lẹ́ kú lọ́wọ́ àtibáyé bẹ́nu gbọ́ àtibẹ́dẹ́ àtàgbàkú àgbègbè ni wọ́n ìtẹ́kọ̀ yẹ̀kú sí mi lórí gbọ́ lájàlẹ̀ èmi ni. adigun. àjà ńlá wo ojú ọ̀run èmi ni. ẹ̀yin ọmọ agbótísẹ́ fáyẹlé ẹgbẹ́ àkùlé ẹ̀mọ yóò tó wù láàrin ẹ̀dẹ̀ ẹlẹ́gbọ́ fàtìbìtì rán ọ̀dà báyìí ẹ̀mí yóò dé. lónà bóun ló ṣe ṣe tó fi dẹbọra tó ń dá odidi ìlú láàmú. wọ́n di ẹ̀bẹ́ ẹ̀yin náà rèé bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́sìn èmi àti ìyàwó mi àmọ̀ pé wọ́n gbọ́ lórí ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ́wọ́ tí wọ́n mẹ́sẹ̀ ẹ wá sì wá wọ́pọ̀ tán àwọn wèrè wọ̀nyí wọ́n dìdágìrì wọ́n sì já mọ́ lẹ́yìn ẹ̀kún. wọ́n gbà ló tó wá fèmí nìkan lẹ̀ sí ipò àgìjù ní àyín látọ̀ọ̀rọ̀. arábìnrin ẹranko ni ó ní abẹ́ bọ́ra. èèyàn bíi tí ní bàbá. kí ló wá nínú aginjù yìí. èmi àtọkọ mi là ń bẹnu aginjù yìí. láti wá ṣe kí ni. àti inú ìlú wa náà ti lé wa sínú aginjù yìí bàbá. arábìnrin ìgbà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń bá náà gbé fún wa ńkọ́. yìí nílé gbégbá yìí lẹ̀ torí gbá yìí gan ló ṣokùnfà tèmi àtọkọ mi ṣe ń bẹnu aginjù yìí. ikú tí ó pọ̀ dẹ́ ń bẹ nínú agbó. bẹ́ẹ̀ni. ikú tí ó pàgbẹ́ ń bẹ lọ́rùn ebè. bẹ́ẹ̀ni. arábìnrin bí kú bá gbà lọ́wọ́ rẹ kí lọ́ọ́ ṣe. ẹlẹ́dàá mi kọ̀. ọ̀rọ̀ dúdú agbábájẹ́ ńlá kọ́ bí ẹni rọ̀ ògùn náà wíńdí wíńdí ńlá kọ́ bí òṣùpàtà gbàndùgbàndù òsì lójú ifá ojú ológì nìkan kì í dẹ́nu bẹ́sù. ìyá gémi. ẹ ọmọ yìí dá lóhùn. dáná kọ́ máa lè. olúwa mi o bàbá wà nǹkan lọ dáa tún pàdé nǹkan lójú ọ̀nà. ẹ̀yin ìjàdé olórí
iṣẹ́ tí lè mọ̀ wá kọ́ lélẹ́yìí. Kí n tiẹ̀ ṣé wọ́n gbàgbé pé ẹni bá lé nǹkan wájú yóò fọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn sẹ́yìn. Gógógógógó yọ lọ. Balóde èyí ẹsẹ̀ yìí kù díẹ̀ kàtó. Ó kù díẹ̀ kàtó. ẹ̀rí báyìí wọ́n dájú àmọ̀ pérégbodò mo wá fi yé wọn gbogbo èèyàn tó wọlé olóògbòdò ní òtún mọ́ iye èdè tó bá tara màgbéjáde ní iye ẹ̀mí èèyàn tí ó ṣòfò lẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀. dẹ́kun ẹ bọ́ra. Adégún. má ṣe bá wọn. Adégún. bàbá. abẹ́ gé mọ́ lọ́wọ́ a ti sọ abẹ́ nù abẹ́ ti ṣe tí ó ṣe àbí dákun wá jẹ ìbú rẹ èsì ní gbogbo eléyìí àìmọ̀ ní gbogbo ń tọ́ dárúkọ ìbúdó yìí sílẹ̀. ń wọ́n jẹ ìbú rẹ kí ni ẹ ń gbẹ̀lẹ́ ìbú rẹ ọjà bíi iṣu àwọn jẹ́ bíi kókò ọjà bíi àgbàdo ṣé ẹ rí ẹ má jẹ tàn yín nílùú wa lọ́hùn ìyàtọ̀ kọ́ tí èsè tán tí ó jẹ yín jẹ nǹkan lọ ni ńgbà tí mo bá jẹ gbogbo àwọn èyí tán bíi iṣu èmi fúnra mi ń bọ̀ ń lu wa èmi gángan ni wọ́n tú dànù bẹ́ẹ̀ ni mo sọ. Àdìgún o kì í sọmọ àlè ọmọ ọkọ ni ọ kò sẹ́ni tí ò rínú tí ò níbí. Àdìgún wá fi yèdénú sórí ọ̀rọ̀ tó tọ́ ta kókó lórí ọ̀rọ̀ bàbá rẹ àti bàbá Àmọ̀pé òun rèé. Àjàlá ọkọ mi ó mọ̀ kúsẹ̀. Àjàlá. Ìyá wa. Ọkọ mi ó mọ̀ kúsẹ̀. Ẹ kú oko. Àjàlá ọkọ mi dákun mo mà fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ fẹ́ ẹ̀fọ́ díẹ̀ ní oko ẹ̀. Kí n rí un ṣe fẹ́mi àtọ̀rẹ́ rẹ̀. Ìyá wa ṣé bí èmi pẹ̀lú atúgbàrọ̀ ọ̀rẹ́ mi ṣé bá a jọ gbin ẹ̀fọ́ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ̀fọ́ rẹ̀ kò yọ dáadáa ni. Bó bá yọ dáadáa mi tún ní wàá tọrọ lọ́wọ́ ẹ̀. tó ìyá wa díẹ̀ ní kẹjá o. o ṣe ọkọ mo jẹ́rìí rẹ o sí. ìyàwó ti tó elédèjà ti tó ẹ wá máa lọ. ọkọ mi ohun tí mo sì jáwé kò tí ì tó nǹkan kan. ìyá wa. ẹ̀fọ́ yìí tutù pọ̀. ìyá wa. ọkọ mi Àjàlá. elédèjà ti tó ẹ máa lọ. ọkọ mi dákun ohun tí mo sì fẹ́ nìyí kò lè tẹ̀mí àtọ̀rẹ́ rẹ ṣe jẹ́ ń fẹ́ díẹ̀ sí i. ìyá wa ṣé kò máa ṣe yín. Àjàlá èmi máa ló ń bá rìn. tí ẹ ní nǹkan tó bù mí yóò tí ì ṣe nǹkan kan. ìyá wa ó ti tó ẹ máa lọ. Àjàlá mi máa ní dákun. ìyá wa ọjọ́ yìí ọ̀rọ̀ ìdókò mi ọ̀rọ̀ ìdókò mi. ṣàgbẹ́ ni wọ́n máa ń ṣe. Àjàlá Àjàlá. Àjàlá ìwọ àti ta ni. ìyá mi. Àjàlá èjì ń di ọ ni orí rẹ burú orí rẹ burú ẹ̀yìn rẹ tiẹ̀ ta ìwọ. pápáyọ̀ sí i lọ́rùn. ọ̀ ní sórí rẹ orí rẹ. ẹ̀jẹ̀ ọkọ mi dákun. ọ̀nà ìyá mi. àjùbẹ̀rù dákun àsúbìàrú. kódà. àsúbìàrú dákun. ìwọ. dákun ọkọ mi. ẹbí rẹ kọ́. ìyá mi. àwa la jẹ̀bi rẹ. kí ni ọba àwa dé wo Àjàlá sọrí láti òní lọ láti wákàtí lọ ó ti dópin láàrin èmi àti ẹ ọ̀rẹ́ mi àti ẹ ti dópin o báyé bá ń jáyé láti ayé àti àrọ́mọdọ́mọ mi akẹ́kọ̀ọ́ onídìí mi àti ẹ̀pọ̀ kò sájọsí kankan láàrin èmi àti ẹ ó ti dé orí yẹn dà. bàbá ẹ ká ẹ ṣeun bàbá ẹ ṣeun.
ìyá Aṣúbíaró ó sì wà lórí ìdúró àwọn ọmọ ọ̀rẹ́ méjì ń bára wọn jà wọ́n wá ń gégùn tó tó ìfúra kó lè dá wọn lóòótọ́ kí ni tó ṣẹlẹ̀ gan. bàbá kò ṣe báwọn. kí ló dé. kò ṣe báwọn bí mo ṣe ń bọ̀ látòkò mi lọ́hùn mo rí Àjàlá ọmọ mi wọ́n ní Àjàlá dákun bìnrin lẹ́fọ̀ọ́ díẹ̀ ó bá ní débẹ̀ kí n fẹ́ mi ì tí ì fẹ́ nǹkan kan bàbá ló bá ní nǹkan tí mo fẹ́ ti pọ̀ jù adákùnbùn díẹ̀ sí kó lè tó mi lò àfi wò ní gbọmọ gbọ́nlẹ̀ àsìkò yẹn ní Aṣúbíaró dé ohun tó fàjà nìyẹn bàbá. Àjàlá ìyá ọ̀rẹ́ rẹ ní ogun lẹ́fọ̀ọ́fẹ́ ọwọ́ àti yàkàtà tó bá ṣe bẹ́ẹ̀ tó dé hìn bó ṣe ṣubú ntọ́ lọ́jọ́ bá dé kí ni ntọ́ ọ̀fẹ́ máa sọ ṣé ìwọ gbọ́n tó Olódùmarè ni. bàbá díẹ̀ mo ní kọjá ó ti fẹ́ já ogun ẹ̀ tán. díẹ̀ ní kíni lọ ní sùúrù o. Aṣúbíaró má bínú ńgbà tí èso ọmọ àlè kò sẹ́ni tí wọ́n lùyà rẹ̀ lójú rẹ̀ tínú rẹ̀ ó dùn. ìyá ẹ dákun ẹ má bínú. ẹ ṣeun bàbá. Aṣúbíaró. ẹ ṣeun o àgbáyé adalẹ o. ìyá ẹ ṣeun bàbá. ẹ mú ọmọ yín ẹ mọ ọmọ yín ẹ mọ rí lé. dákun yá máa lọ. Àjàlá ìwọ náà má dà rẹ kí kálukú ọmọ lọ lé rẹ. yá máa lọ. ṣe gbọ́. ẹ ṣeun bàbá. ẹ má bínú o. ó ṣeun o. ó ṣeun o. bàbá kárí ó ti tán mọ́mọ́ bínú bẹ́ẹ̀ mọ́kọ̀ dáa bó bá ti pé ìwọ náà ni wọ́n kìyà rẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ń lu tó bá débẹ̀ kí ló ṣe àdá ló mú lọ́wọ́ ìṣó òní bẹ́ẹ̀ orí wọn dànù má ṣe sùúrù o ò nílò pé èèyàn lọ́rùn o. ẹ pẹ́ fún wa wọ́n dàbọ̀. pẹ́ fún wa. ṣé wàá wájú òfin tó kó tó di bẹ́ẹ̀ tí mi wọ̀gbẹ́ kó tó wá di bẹ́ẹ̀ mọ̀ pé lọ́ọ̀rẹ́ ṣàgbákò kú lọ́wọ́ àwọn wọ̀nyí. ẹ̀yin. àdìmọ́ àṣàlù la tẹ̀lé o ẹni tó bá ti ṣe ń tẹ́nìkan ò ṣe ìgbẹ́ ní ń gbé gẹ́gẹ́ bí àṣàlù wa wọ́n dákun ọ̀rọ̀ ti rírí gbólóhùn orí ìlú ìlọ́rùn lẹ̀ padà sáàrin ìlú kọ́ ọmọ gbẹ́lu pẹ̀lú wa kílùú ọjọ́ ọmọ nǹkan ọmọ dùn fún gbogbo wa o. irọ́ ọmọ sí o. bàbá ká ti gbẹ́bìrì kótó wọn là fẹ́ wẹ̀ sí ọjọ́ wọn lé ni wọn ò rí ká ti dòbìrì kòtò wọn tọpasẹ̀ oòrùn wọn lọ ni wọn ò padà èmi ò ní padà ní ìlú wa mọ́ o mo jù ẹ máa ṣe bó ti wù yín kí ló kù mọ́ àmọ̀gbé ti kú bàbá mi náà ti kú ta ni mo bá tẹ mọ́ lu yín lọ́hùn ẹ̀fọ́ mu àmọ́ ti yín tí ì bá ṣe pé mo wo ti ṣẹ̀ṣẹ̀ mi mo wo ta bàbá mi àmọ́ àní mo lè ká mọ̀ yan títí láìlẹ́ mọ́ lápẹ̀rẹ̀ mi mo dáríjì ẹ fi mí lẹ́jìn lórí máa gbénú ògbẹ́ tèmi. ẹ rojú ayé lóde dẹ́gbẹ́ onílé lọ́wọ́ àlejò díẹ̀ rù ẹ wojú ibi ọ̀rọ̀ gbà yanjú ẹ wo ó lóun dáríjì lóyún kò ní sábúrú mọ́ náà lóyún àmọ́ látòní lọ ẹ jẹ́ máa wádìí nǹkan dáadáa gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí o àwọn ọdẹ yín náà abẹ́rẹ́ ẹ wo bí mi ò sọ fún ọjọ́ kìíní àná. ẹrù tiwa rèé ń lu tiwa tó eléyìí náà tún dóòsà ẹ gbọ́ ẹ ṣeun. ẹ ṣeun awo. àwọn òrìlẹ̀ ó ṣeun ẹ̀kú ọmọ kékeré kú ẹ̀yẹ ọmọ kékeré yẹ o àní rí lábàá.